Hallelujah. Merry Christmas. Merry Christmas. Ayọ̀ kún ọkàn wa lónìí. Àbí ọmọ ọba. Jesus was born to save the world. Àbí ọmọ ọba. The Prince of Peace. Emmanuel. Ayọ̀ kún ọkàn wa lónìí. Àbí ọmọ ọba. Ọ̀pọ̀ àwọn ogun ọ̀run sọ ibi rẹ̀ lónìí. Orúkọ lọ́dọ̀ tó yí Emmanuel, Jesus. Àwo lẹ́ni bùjẹ́ ẹran níyanu lájọ́sìn. Ìbùkún kan kò tayọ kò sáyọ̀ bí èyí. Orúkọ lọ́dọ̀ tó yí mọ́lẹ̀ láti inú ìmọ́lẹ̀ tọmọlẹ̀ sókun wá. Ká lè máa fi ìsìn mímọ́ ṣe rántí ọjọ́ rẹ̀. Ẹ yọ̀ Ọlọ́run dènìyàn ó wá jókòó láyé. Orúkọ lọ́dọ̀ tó yí Emmanuel. Ọlọ́run dènìyàn ó wá jókòó láyé. Orúkọ lọ́dọ̀ tó yí Emmanuel, God with us. God with us. Jesus is coming soon. Choose one today. I beseech you, choose Jesus today. He is coming soon. God bless you.